Clement Odoje lórúkọ mi. Ọ̀mọ̀wé Clement Odoje. Wọ́n máa ń pè mí bẹ́ẹ̀ náà lẹ́kọ̀ọ́. Ẹ jọ̀ọ́ gẹ́gẹ́ bí ọ̀mọ̀wé àti èèyàn pàtàkì láwùjọ, kí ló ń tí a lè rò pé ó gún yín ní kẹ́sẹ́ láti tó bí Mayomikun dìde wá sí ibi? Nǹkan mẹ́rin ni. Àkọ́kọ́, Mayomikun jẹ́ akẹ́kọ̀ọ́ mi. Kíláàpì aṣojú àwọn akẹgbẹ́ rẹ̀ nígbà tí ọ̀pọ̀ kan lọ́dọ̀ mi. Ìkejì, Mayomikun jẹ́ òṣìṣẹ́ níbi iṣẹ́ fún èdè Yorùbá ní Fásitì ti Ìbàdàn. Ìkẹta, Mayomikun jẹ́ ọmọ kan tí màmá Adéjùmọ̀ máa ń pọ̀n lẹ́yìn dáadáa àti màmá tí wọ́n á ń pa òbí náà gbọ́dọ̀ pọ̀. Ìkẹrin, ọ̀rẹ́ mi náà ẹ̀bùn tó mo bá dé ọmọ tó dáa yóò jẹ́ ọ̀rẹ́ yẹn. Mẹ́rẹ̀ẹ̀rin ta fi wá nìyẹn. Ẹ ṣe púpọ̀. Gẹ́gẹ́ bí àgbàlagbà tó ti wà nínú ìgbéyàwó fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, kí ni ìmọ̀ rẹ yọkàn tí ẹ lè fi? Ó gbọ́dọ̀ ní sùúrù, kó ní ìtẹríba fọ́kọ ẹ̀, kó finú tán ọkọ ẹ̀, kó má gbọ́ ọ̀rọ̀ gbọ́ ìsọ yìí, sẹ́mi bí ọlọ́gùn rẹ̀, kó tí ó bá rú lójú, kó pọkọ ẹ̀ sọ. Mo rò pé èyí yóò ràn lọ́wọ́ torí pé ká jẹ́ pé ká ṣiṣẹ́ ilé ní Mayomikun máa ṣiṣẹ́ ilé. Ó sì mọ̀nà oúnjẹ ẹ̀dá. Ẹ̀ka kan tó kù ní ìmọ̀ bí bó bá lè ṣe ìgbà tí ò bá lè ṣe ọkọ ẹ̀ ló lè sọ yìí. Ṣùgbọ́n tí mo rò pé ó lè ràn lọ́wọ́ ni tí mo ti sọ ṣáájú yẹn. Tó bá ti ní ìtẹríba tí ó forí balẹ̀ ọkọ tí ò gbọ́ ìsọ yìí, ó ṣe òun. Ẹ ṣe púpọ̀. Ẹ bá a dárúkọ yín lẹ́kọ̀ọ́. Clement Odoje.